Ohun ta n so lati aro lakotan ni wipe eyin iya mi eyin baba mi ejo mo fe fi Olorun Eledumare mo fe fi beyin mo si tun fe fi ori ade mo fe fi beyin arun sabaka cancer yi arun ti o je pe ko se ma ni fun obirin ni sugbon ti ijoba ti wa ri ojo waju awon omo wa obirin wipe a le je ko ma waye rara rara nipase lati ma gba vaccine yi nitori ko si bi obirin se le paramosi lati mu ara oju ara won ko mo si a n lo toilet nita a n lo tissue ti o je pe imi gan kan amo bi ton ti se the quality is not good enough then nipase ibalopo awon obirin ton ti balaga won le ku arun yi ṣùgbọ́n ọ̀nà kan wá wà ní pàtó tí àwọn ìjọba wá gbé kalẹ̀ pé a lè má jẹ́ kí àrùn burúkú yìí cancer yìí kó mú àwọn ọmọ wa òun ni pé ká gba vaccine yìí tá à ń pè ní human papillomavirus vaccine ẹ jọ mo fẹ́ gbà yín níyànjú èmi ti gbà ó mo ti gbà láti gba ìwé mi o nígbà tẹ́mi bá gbà kí ló dé tí àwọn ọmọ wa ò wá ní gbà a máa jáde a máa fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí ìkan láti jáde láti gba àwọn ọmọ wa ní ìmọ̀ràn pé vaccine yìí ó pọn dandan fún wọn láti gbà ní agbára ọlọ́run Eledumare mo gbà á ládùúrà wípé àwọn ọmọ wa ò ní ṣàìsàn o ara wọn máa le sí ni o nítorí pé àwọn obìnrin ń kọ́ àwa là ń jẹ́ kí ìdàgbàsókè kó bá gbogbo àgbáyé obìnrin ló máa ń bí ọmọ o tí àrùn yìí bá dẹ̀ mú àwọn ọmọ wa ojú ilé ọmọ wọn pàtó ló máa ń bá já o àwọn ọmọ yóò nílé rí ọmọ bí o ẹ jọ mo fi ọlọ́run bẹ̀yìn ẹ jẹ́ kí àwọn ọmọ wa jáde àwọn tó bá wá sí sùkúrù wọn ẹ jọ ẹ gbà wọn láyè ẹ jẹ́ kí wọ́n fún àwọn ọmọ yìí ní vaccine ní agbára ọlọ́run à ní ná owó àìsàn lórí àwọn ọmọ wa o mo ní pé ṣé ó ti ṣeé ṣe o ṣé ó ti ṣeé ṣe o ẹ ṣe mo dúpẹ́. Ẹ bá wa kí màmá kú iṣẹ́. Ẹ bá wa kí màmá kú iṣẹ́ lórí ìjókòó. Ẹlẹ́yinjú àánú ni wọ́n. Mama kú iṣẹ́. Mama fọwọ́ ti jó. Mama kú iṣẹ́. Ẹja ti bá bí èsì o. Màmá jẹ́ kó ní mọ̀ pé yàtọ̀ sí pé àwọn ń ṣe ìfilọ́lẹ̀ àti ìkójáde rẹ̀ lónìí pé àwọn kún ti gbà láti máa darapọ̀ mọ́ yín ní ara àti nínú ẹ̀mí ẹ ti kábíyè sí o. Ẹ jọ ti kábíyè sílẹ̀ kan sí o. Ẹ̀yin náà ti gbọ́ báyìí. Ẹ̀yin màmá tí ẹ jẹ́ aṣojú àwùjọ. Ẹ̀yin náà ẹlọ tàmọ́lẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí àwa náà ti ń sọ nínú ìrírí wa ní oríṣiríṣi ọ̀tẹ̀ pé pàtàkì ni abẹ́rẹ́ yìí jẹ́. Ẹ jẹ́ kí a lọ ká lọ sọ fún àwọn èèyàn wípé kìí ṣe láti dé iye àwọn èèyàn kù. Ẹnìkan ọ̀rá gàrí fẹ́ nìkan. Àbí? Ẹnìkan ọ̀rá ìrùbọ́ fẹ́ nìkan. Ẹnìkan òsùn fẹ́ nìkan lómi. Ètí kálukú bá bí òun náà ni ó kọjá sí inú àwọn ẹ̀. Ẹ mọ àwọn ìyá wa ń gbà pé wọ́n bá lóyún tí wọ́n bá bí ọmọ. Tí wọ́n bá rí ọmọ wọn tó ń pọ̀ lọ́kàn máa gbọ́ mọ́ kọ pé àárọ̀ kéèkì mi dé. Àárọ̀ kéèkì mi dé ooo. Mo fojú kọ mọ́ ọmọ mi. Àárọ̀ kéèkì mi dé. Àárọ̀ kéèkì mi dé. Èyí tí ẹ retí àárọ̀ kejì ẹ ó rí. Èyí tí ẹ ti ẹ̀fẹ́ kílẹ̀ mọ́ fún yín ilẹ̀ ó mọ́ fún yín. Olórí ní ẹ ó ti ń sunú o. Ẹ ó fẹ́ ìbọn mọ́. Ìgbé ìgbé ayé yín á dára. Ètò ìlera yín á péye o.